Agbodo tele Jesu. Jesu Kristi ni ona kan soso ti o lo si orun. Ko si ona miran ti o lo si orun. Bi ko se nipa se Jesu Kristi. Olugbala wi pe looto li mo wi fun yin. Eni ti ko ba gba enu ona, wo inu agbo agutan. Sugbon ti o ba gba ibo miran gun oke. O na ni ole ati olosa. Sugbon eni ti o ba ti enu ona wole, o ni se olusu awon agutan. Ohun ni oludena silekun fun. Awon agutan si gbo ohun re. O si pe awon agutan ti re ni oruko. Mo si se amona won jade. Nigba ti o si mu awon agutan ti re jade, o si waju won. Awon agutan si nto leyin nitori ti won mo ohun re. Emi ni olusu agutan rere. Olusu agutan rere fi emi re lele nitori awon agutan. Johanu ori kewa ese kini titi de ikerin ati ese kokola. Eko opolopo elesin ti wa lode. Opolopo eniyan oku tabi alaye ni won wi pe awon ni iranse Olorun. Ti o ran wa sile aye lati wa gba araye la. Ko si eni ti o ni eri bi olugbala. Afi Jesu Kristi. Jesu so wi pe ohun nikan ni ona ti o lo sodo Olorun. O si ni eri fun gbogbo gbolohun yi. O ku. O si jidide leyin ojo keta. O si se leri lati jidide gbogbo awon ti o ba gba gbo ni ojo keyin. A ni igboya lati tele eni ti o ti to iku wo. Ti o si jidide nigba kan na. Bi a ba tele Jesu Kristi, a o to ajinde wo leyin ku. Nitori na enikeni ti o ba gba Jesu Kristi ni Oluwa, ti o si gba gege bi olugbala, yo di eni igbala. Adura mo fi gbogbo aye mi fun Jesu Kristi loni. Mo si gba gege bi Oluwa ti olugbala mi. Niwon igba ti o je wi pe Jesu Kristi ni ona kan soso ti o lo si orun, emi yo duro gidi pelu re. Emi ko ni dese mo, ko si idapo pelu esumo lati oni lo. Igbe aye mi ti je ti Olorun, emi o si ma si yon titi aye. Amin.